Mama zaku ilale le re o ba mi àṣẹ lo wa mi ile mure ni ile. Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lé. Orúkọ tèmi ni Mr. Jídáhùn láti ìlú Èkìtì. Olùdarí iléeṣẹ́ Regenesis Natural Global Healthcare Concept. Iléeṣẹ́ tó jẹ́ pé ó ti gbòòtẹ̀ ìjọba. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé kalẹ̀ láti máa lo ewé, egbò, èso fún àwọn ènìyàn ní ìmọ̀ràn. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé? Ìlú Èkìtì la wà, ṣùgbọ́n a wá sí ìlú Èkó. A wà ní Secroless Hotel ní Wagala Junction, Ẹ̀pẹ́, Lagos. Ọjọ́ 5 la máa lò ńbẹ̀. Ìwọ tó ń gbọ́ mi, àǹfààní lélẹ̀ fún ẹ. Ó pẹ́ tí àwọn ènìyàn ti ń pè Genesis ṣé ò ní wá sílé Èkó ni. Ibi tá ti fẹ́ lọ ọjọ́ 5 yẹn, àwọn kan náà sọ owó ẹ̀ síbẹ̀. A máa lọ ọjọ́ 5 ńbẹ̀. Tá bá ti kúrò ńbẹ̀ la máa lọ sí Ìkòròdú. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ó pẹ́ tẹ́ tí wojú ọmọ, àkókò nìyí fún yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ní cancer of the breast, lungs or the leg or prostate cancer, eléyìí tó ń ṣokùnrin, ẹ gbéra fúyẹ́, ẹ wá sí ibi tí a ní a wà lọ́wọ́lọ́wọ́. Ó máa gbéra sọ lọ́la Secroless Hotel tó wà ní Wagala Junction, Ẹ̀pẹ́, Lagos. Ọjọ́ 5 la máa lò ńbẹ̀, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́la. Tó bá ti bẹ̀rẹ̀, tá bá ti lọ ọjọ́ 5, à ń lọ sí Ìkòròdú ní number 1 Ọ̀rẹ́mẹwẹ̀ close off Abigail Shobaji Ebute Igbogbo Road, Ìkòròdú. Àwọn kan wà tó jẹ́ pé inú wọn dùn láti àárọ̀ di alẹ́ rí, tó jẹ́ wípé kò rọ́mọ gbẹ́jọ́. Nǹkan kan ló lè fà á. Mo ní tí inú obìnrin bá ti ń kùn lákùnjù, àbí tó ń sọ fún yín pé abẹ́nú ń kan òun, àbí tó bá ti fẹ́ rí nǹkan oṣù ẹ̀ tó jẹ́ pé ìnira ló sábà máa ń rí, ẹ wá sí ilé iṣẹ́ wa. Number 1, a ti ní ẹ̀rọ àyẹ̀wò ìgbàlódé kalẹ̀. A kọ́kọ́ ṣe àyẹ̀wò fẹ́niyẹn náà. Then a wá sọ nǹkan tó bá yẹ kó ṣe. Ọ̀pọ̀ ló ń bẹ ilé tó jẹ́ pé tó bá sùn ní 9 ó di dandan kó jí ní 11, ó tún dọ̀la nìyẹn. Ṣẹ̀rí tó èèyàn ò bá rọrùn sùn, oríṣiríṣi nǹkan ló lè fà á. Ó tún ní nǹkan tó fẹ́ yọrí sí. Irú wọn lẹ máa rí tá ní òun ní hypertension. Àbí ẹni tó bá jẹ́ pé ó ń ṣẹ̀yọ́ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, tí èèyàn bá ń ṣẹ̀yọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó bá ti pọ̀ jù, tí ò bá ṣọ́ra, ìtọ̀ ṣúgà ti ń dé nìyẹn o. Wọ́n ní wọ́n fún wọn lóògùn kan báyìí tán fi ń control ẹ̀. Ìgbà míì tẹ́lòmíì bá ti lò, ìgbà yẹn gan láṣẹ bẹ̀rẹ̀ sí ń lo ṣẹ̀yọ́. Ṣé rí ilé iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run bá fúnra rẹ̀ ló gbé kalẹ̀ ní ewé, egbò, èso la máa fi fún yín ní ìmọ̀ràn. Ewé, egbò, èso la máa lò tẹ́ máa fi bọ́ kúrò nínú àjàgà àìsàn. Ẹ wò ó, fi mí pamọ́ kí n pa ẹ́ lórúkọ tí àìsàn ń jẹ́, tú mi síta kí n fi ẹ́ lẹ̀. Ilé iṣẹ́ tó jẹ́ pé ìlú Adó Èkìtì láti wá, Citadel of Herbal Medicine. Eléyìí ó kọjá pé ṣeréṣeré. I just want you to understand that there is nothing you are passing through tí ò ní solution. If you are listening to me, maybe you have been looking for a child for a long time and you don't know way out, come to this place, Secroless Hotel. We are going to spend 5 days. We are here fully with Herbal Medicine from Ekiti State. Secroless Hotel at Wagala Junction, Ẹ̀pẹ́. Then you will also see us at number 1 Ọ̀rẹ́mẹwẹ̀ close off Abigail Shobaji Ebute Igbogbo Road, Ìkòròdú. Those of you, maybe you have been feeling some issues in your intestinal element. Maybe you have stomach running or stomach noise. All those things, it has solution. Ẹ gbé ìgbésẹ̀, ẹ wá rí wa. Tí ẹ bá ti ń bọ̀, ẹ pe nọ́mbà yìí so that you can locate us easily. 080 6960 3303. 080 6960 3303. There are some things tó jẹ́ pé a máa lò fún yín tó jẹ́ pé ó jẹ́ àwọn ẹ̀rọ ìgbàlódé. A fi ṣe àyẹ̀wò tó jẹ́ pé ó máa sọ ibi tí àìsàn bá wà lágọ̀ọ́ ara yẹn. Ewé àtegbò là ń lò. Àwa wọ́n bí wa sínú ewé àtegbò ni, ṣùgbọ́n àwa kàwé mọ́. Obìnrin tí ò bá tètè rọ́mọ bí, there are a lot of things tó lè fà kóbìnrin má rọ́mọ bí. Just ordinary pile, because jẹ̀dí tí àwọn èèyàn ó lè ṣoríṣi iṣẹ́ 6 lára obìnrin. It can cause a lot of things, just like fallopian tube. Tí fallopian tube obìnrin bá ti block, the blockage in fallopian tube can lead to lack of childbearing. That is a part of human obìnrin. Then when it comes to man, tí ọkùnrin ò bá ti lè ṣe dáadáa àbí kí àtọ̀ ọkùnrin ṣàn, there are things that can cause it. Ẹ wá sí ọ̀dọ̀ wa. A ò sọ pé àwa ló fẹ́ ṣe, Ọlọ́run ọba ló fẹ́ ṣe, torí pé òun ló dá ewé, egbò, èso. And that is why from our name, the Regenesis Natural Global Healthcare Concept, ẹ jẹ́ ká padà sí ìbẹ̀rẹ̀.
ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà ayé àwọn bàbá wa ewé egbò èso náà lò. My daddy is 113 years is at home in Ekiti State. Ewé egbò èso ló ń lò. Èmi náà wọ́n bí mi sínú ẹ̀ ní àwa wá kàwé mọ̀. Ìwọ wá jọ láì. A fẹ́ lo ọjọ́ márùn-ún ní Sick Rolex Hotel at Wagala Junction ní Ẹ̀pẹ́. Tàbá ti kúrò ńbẹ̀ a máa lọ sí number 1 ibẹ̀ gangan lẹ̀ ti wá rí wa. That is our office. Number 1 Ọ̀rẹ́mẹwẹ̀ close off Abigail Shobaji Ebute Igbogbo Road ní Ìkòròdú. Ẹ pè nọ́mbà wa 08069603303 tàbí 08130554126. There are some people eyes problem ní ìṣòro wọn rí náà. You can you imagine ọmọ bíi just 28 years kò rí náà dáadáa. Ọmọ bíi just 30 years kò rí náà dáadáa. Ṣé mọ̀ nọ́ọ̀rùn máa ń gba ojú lọ́wọ́ ènìyàn ọjọ́ tí èèyàn bá ti bẹ̀ sí rí àpẹẹrẹ pé ojú ń ta òun àbí ó ń gbẹ́ ojú abnormally àbí èèyàn jáde láàárọ̀ ó wo ìta ó wá rí i pé ìkúkú gbọ́jọ́ pé gbogbo ojú ọ̀run funfun ẹnìyẹn ti fẹ́ máa ní eyes problem nìyẹn. Ìwọ gbé ìgbésẹ̀ oògùn náà wà ńlẹ̀ àti kó oògùn wá láti ìlú Èkìtì eléyìí ń ṣe àmúlùmálà kankan dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ Èkìtì láti wá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá pátá àkókò ti tó láti wá sí ibi tí a wà ní ìlú Èkó. Mo ní a máa lọ ọjọ́ márùn-ún ní Sick Rolex Hotel ní Wagala Junction ní Ẹ̀pẹ́. Then from there ẹ máa rí wa ní number 1 Ọ̀rẹ́mẹwẹ̀ close off Abigail Shobaji Ebute Igbogbo Road ní Ìkòròdú. Ní agbára Ọlọ́run ọba tó ní ọjọ́ ẹ̀ní gbogbo ẹ̀yin tí ẹ ní àrùn kan tàbí méjì àlàáfíà Ọlọ́run á ṣe ti gbogbo wa. Ṣe rí fibroid ní ìṣòro ẹlòmíì. Ẹni tó bá ní fibroid ó ní nǹkan kan tó yẹ kó ṣe. A ní òun fẹ́ lọ operate it. If you operate it, there is a tendency to regrow. But naturally, fibroid can be removed nípa ewé egbò èso. Ìwọ tó ń gbọ́ mi gbé ìgbésẹ̀ ẹ má jẹ́ ká fi gbogbo ẹnu pọ̀ mọ́ alákàrà. Ṣé rí ewé àti egbò tó bá ti mọ̀ o mọ̀ tó bá mọ̀ o mọ̀ náà nìyẹn. As I've said, Ekiti State is a state of herbal medicine. When you come to us, your testimony is abound. There is an issue tó yẹ pé ẹlòmíì a máa sọ pé a ní kò yé òun mọ́ ẹlòmíì ti wọ́mọ wọ́n ti gbágbágbágbá kò mọ nǹkan tó yẹ kó ṣe. Just a single product can be given to that person. Ìwọ ni kò gbé ìgbésẹ̀ wá síbi tí a ní àwà ní ìlú Èkó àbí ẹni tó jẹ́ pé kò lè mí dáadáa eléyìí tí wọ́n ń pè ní asthma. Ẹ wá, there is free gift for first 20 people tó bá ti kọ́kọ́ dé ní ọjọ́ márùn-ún tá máa lò ní Ẹ̀pẹ́ yẹn. Bẹ́ẹ̀ náà lọ́jọ́ tá bá ti dé sí Ìkòròdú yẹn. The first 20 people a máa ṣe àyẹ̀wò ọ̀fẹ́ fún wọn. Then a dẹ̀ máa fún wọn ní oògùn wa ní ẹ̀dínwó. Gbogbo ẹ̀yin tẹ́ máa wá ẹ ṣá wá àfi dá yín lójú pé àlàáfíà Ọlọ́run á ṣe ti gbogbo. Ẹlòmíì typhoid ló ń bàjá ó ti lóríṣiríṣi nǹkan kò mọ nǹkan tá a lò mọ́. Ẹlòmíì diabetes, hypertension. Come abba medicine lélẹ́yìí tí ò ní any chemical drugs or even preservation kò ní inú. Àwọn làwa kó wá fún yín ní ìlú Èkó with reduced price. Àfi dá yín lójú pé ní agbára Ọlọ́run àlàáfíà Ọlọ́run ọba òkè á ṣe ti gbogbo wa. Ẹ pè nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí 08069603303 tàbí 08130554126. Àlàáfíà Ọlọ́run á ṣe ti gbogbo wa.